don't want to die. I don't want to die. If you know any blogger that can pick me up, I don't want to die. I'm even so me, my boy, I want someone go. Me fẹ́ ẹ má ṣì mí gbọ́ Kẹ́hìndé ò gbowó lọ́wọ́ mi ṣùgbọ́n òun ló ṣokùnfà bí mo yẹ sanwó kò yẹ kí n sọ̀rọ̀ jáde báyìí ṣùgbọ́n mi ìfẹ́ kú because this is beyond my power. That is why I'm crying out, please. Ẹ̀yin tèmi àfàìmọ̀ kí Kẹ́hìndé Adegbodu kó má wọ gàù báyìí o nítorí pé arábìnrin tẹ̀ ń wò tó ń sunkún yọ̀bọ̀yọ̀bọ̀ yìí wòlíì ni prophetess ni ó ní àwọn èèyàn máa ń dá owó sí òun lọ́wọ́ ṣùgbọ́n Kẹ́hìndé Adegbodu ní pé kóun yá arákùnrin kan ní 28 million òun ti wá yá arákùnrin òun ní 28 million ṣùgbọ́n arákùnrin náà kò dá padà o ẹ wò ó ọ̀rọ̀ yìí ti wá di woro sí woro ẹ̀rù wá ń ba arábìnrin pé bí òun ṣe ń pariwo arákùnrin tó yá owó lọ́wọ́ òun síta pé kó má jẹ́ pé ó máa já síkú àti wípé tóun ò bá tó pariwo síta náà kó má jẹ́ pé nǹkan míì omi lè lọ tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu òun ni àwọn èèyàn fi wá ń pariwo wípé àfi dandan kí arábìnrin yìí kó wá Kẹ́hìndé Adegbodu rí o nítorí pé òun ló ṣe olúdúró gbogbo ẹ̀yin tẹ́ máa ń ṣe olúdúró síbi tán ti lọ ń yáwó inú fídíò ilẹ̀ ti máa kọ́gbọ́n nítorí pé ọ̀rọ̀ yìí ti kọjá bá a ṣe rò ó ẹ má gbàgbé ẹ jọ̀ọ́ kó tó di pé a máa wo fídíò yìí tán ẹ bá mi wò sàlẹ̀ níbi tí wọ́n kọ subscribe sí ẹ click lé subscribe button yẹn fún wa ọ̀fẹ́ ni subscription o ọwọ́ yín tẹ̀ fi ń bá wa subscribe ní orúkọ Jésù ẹ ò ní fi gbé ọmọ sin ẹ ò ní fi gba lẹ́tà ìbànújẹ́ o. Ẹ kálẹ́ ẹ káàárọ̀ ẹ káàsán ní gbogbo àkókò tí fídíò yìí tó bá dé ọ̀dọ̀ rẹ orúkọ mi ni prophetess Ọdúnayọ̀ tí gbogbo ayé mọ̀ sí Mama Merciful Òkèdìran Ọdúnayọ̀ Bùkọ́lá ni bàbá tó bí mi tó sọ mí gbogbo ènìyàn ló mọ̀ mí pé jẹ́jẹ́ mi ni mo máa ń lọ lórí cyberspace yìí mi kì í fa wàhálà mi dẹ̀ kí n báyàn jà jẹ́jẹ́ mi ni mo máa ń lọ mi ò dẹ̀ kí n cross lane anybody. I am so ashamed of myself for coming out this way in my life ṣùgbọ́n mo ti mú mọ́ra títí mi ò mà rárá gbé sí mọ́ and I don't want to die. Please, I am calling on prophetess. I am calling on brothers and sisters. If you have a way that you can assist me, if there's any way that you can help me, please come to my aid. I am just begging you. I am begging everyone for crying out loud. Nígbà tí mo dé láti Israel, ó ní máa nǹkan tí mo mọ̀ through Kẹ́hìndé Adegbodu ni mo fi mọ̀ lóòótọ́ ilé ayé láti bá kéèyàn ó mọ̀yàn true èèyàn nínú ayé láti bá true Kẹ́hìndé Adegbodu ni mo fi mọ̀ máa yẹn wọ́n dẹ̀ ròyìn máa yẹn dáadáa láwọn dáadáa àtàwọn relationship tó ti wà láàrin wọn ọ̀rẹ́ kan tí máa yín ṣe sàkání mi rí ni wípé mo ṣe party ó dẹ̀ wá ó tán tí n bá ti wá parọ́ mọ́ máa yìí kí ìṣẹ̀dá ẹ̀ má jẹ́ kí n rí àánú gbà mọ́ gbogbo bí tí n bá dé láyé gbogbo èèyàn mọ̀ mí pé mo máa ń ṣoore for the past 20 years ni mo ti ń gbàjọ àwọn tó mọ̀ mí mo máa ń ṣe ìrànlọ́wọ́ fún àwọn èèyàn bí ipá mi bá ṣe mọ́ àwọn èèyàn dẹ̀ máa ń yá owó lọ́wọ́ mi. In fact, I am so sorry to say this. Kẹ́hìndé Adegbodu mo ti yá àwọn náà lówó rí tó dẹ̀ jẹ́ wípé kan tó sọ fún mi tó relationship tó wà láàrin wa tó rà àti di ẹbí mi ò kí ń ṣaláìdá èèyàn kí dẹ́ ń ṣàwọn nìkan mi ò fẹ́ máa dárúkọ àwọn òpèrò tó ń yáwó lọ́wọ́ mi ń bí àwọn tó bá ti gbowó lọ́wọ́ mi rí àwọn náà ẹ máa rí kọ́mẹ̀ntì wọn online kó má dàbẹ́ pé bóyá mò ń dárúkọ wọn mo máa ń ṣàánú ṣùgbọ́n ojú àánú mà ti kó bá mi báyìí olótìtọ́ máa fẹ́ jì sípò ìka ẹ má máa jẹ́ ń jì sípò ìka máa yẹn wọ́n ń pè ní Abíọ́dún Adékanyè nìbàdàn mo dé láti Israel ní máa yí wọ díẹ̀ mi mímọ̀ pé àwọn kan máa ń ṣọ́ status èèyàn I don't know máa yí dé ó kàn wọ́ díẹ̀ mi ní ó ní Merciful akó àlọ́bọ̀ I have the voice note with me ó ní Merciful akó àlọ́bọ̀ ẹni bá rí mi mò ń sọ ẹkún àsùnsínú ó ní Merciful akó àlọ́bọ̀ kò ní tán síbẹ̀ mo dẹ̀ kí wọn ló bá ní jọ Merciful mo fẹ́ ṣe business ni mo ní business wo lẹ fẹ́ ṣe bọ̀dábè ó ní sọ mọ̀ wípé gbogbo ayé mọ̀ wípé generator ni mò ń tà ọjẹ́ ni ò move mọ́ mo fẹ́ lọ kó inverter mo ní inverter mo ní tẹ́ bá lọ kó inverter yẹn ṣe ti láwọn tẹ́ fẹ́ tà fún tẹ́ bá dé ni ó láwọn tó máa gbà ó ti wà ńlẹ̀
òun ti láwọn tóun fẹ́ kó ọjà yẹn fún tọ́jà yẹn bá ti dé mo ní bọ̀dábẹ́ mo ní mi ò ṣe níwájú ọlọ́run àtẹ̀yàn téèyàn gbọ́dọ̀ pé jẹ́ irọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ mo dẹ̀ wọ díẹ̀ mo Kẹ́hìndé Adegbodu mo ní mo máa rí bọ̀dábẹ́ wọn làwọn fẹ́ yá owó pé báyìí mo ní bẹ́ẹ̀ ẹ̀mí mi ò yá wọn mo ní ìṣòro tó fi ń pè mí léraléra gan kí ló tó ń pè mí bí eléyìí ìyẹn níbo ni mo wà tọ́ra jọ lọ sí stress pẹ̀lú àwọn yẹn náà ni mo ní mo ti wà ní Àbújá mo ní mo kàn sọ fún wọn pé mi ì tí ì dé ni èmi kàn kọ́ ti fóònù mi ò wá pé ìkankan nínú àwọn méjèèjì mọ́ ní iwájú ẹ̀rí tí mi gbọ́dọ̀ pé jẹ́rìí rọ́ mo ṣe rí kọ́ sákẹ́ni padà nìyẹn ó ní èmi àti bọ̀dá bẹ́sẹ̀ sọ̀rọ̀ tán sí ìrìn mẹ́sìfù tó bá lè yá wọn bọ̀dá bẹ́ ò jẹ́ ṣe láńgbáláńgbá pẹ̀lú ọjọ́ orí wọn ẹ̀ mo ní mi ò ní adúrú owó tó ń béèrè lọ́wọ́ mi yẹn o níbo lẹ fẹ́ kí n ti rí mi ìṣàgbékọ́ wọn mọ́ bọ̀dá yìí bá kú sí díẹ̀ mi ó ní káníwélé òun ní sí ọ̀fọ̀ òun ò ní wá sọ́dọ̀ mi mẹ́sìfù jọ òun ò ní wá sọ́dọ̀ mi mo wá ní kàn jẹ́ kí n délé mi ò tún dá wọn lóhùn nígbà tí mi dá wọn lóhùn mo délé mi ò pe nọ́mbà wọn because ara ṣe mí bákanbákan níwájú ọlọ́run àti ènìyàn ọlọ́run àánú o ara mi ń ṣe bákanbákan mi ò dá wọn lóhùn mọ́ níbo dídọ́ kejì bọ́dá yìí ń da kọ́ọ̀bù mi mo ní kí ló dé tẹ̀ ń da kọ́ọ̀bù mi bí eléyìí tí èèyàn bá ti ń da kọ́ọ̀bù mi báyìí kí ló ṣẹlẹ̀ ó ní kí n jọ ó nítorí flight òun ni kán tó cancel ẹ̀ kán tó ṣe kinní kan mo tún padà rí kọ́ọ̀sì akẹ́ni ó ní tó bá ní ó ní kò yá wọn ó mà ṣe o ó ní tí bá ní ó ní kí n yá wọn ojú àánú ti kó bá mi mo máa ti fẹ́ kú sípò ìkà báyìí olóòótọ́ máa fẹ́ kú sípò ìkà ọlọ́run àánú ó ní tí mo bá ní ó ní kí n yá wọn ó ní mo ṣe bá òun sọ̀rọ̀ tán sínsìn ni mo ló dá mo ní mo ti gbọ́ mi ò tún dá wọn lóhùn nígbà tó yá ilẹ̀ ṣú máa yẹn tún disturb mi mi ṣàdá lóhùn mo rí pé ilẹ̀ ti ṣú mo wá pé ìyàwó sákẹ́nì wípé máa bọ̀dá bẹ yìí ń disturb mi mo fẹ́ bá sákẹ́nì sọ̀rọ̀ kan ní onísákẹ́nì ti sùn mo kàn pa fóònù mi ní mo wá send message sí sákẹ́nì wípé this man is disturbing me ẹ bá mi wọ̀n ẹ̀ ọ wá ní àwọn ṣe sọ̀rọ̀ tán sí pé òun ti sùn látàná yẹn ohun tó ṣẹlẹ̀ ní wípé bọ̀dá bí ò jẹ́ ṣéun tí ò dáa mẹ́sìfù tó bá ní kó yá wọn ẹ̀yìn èèyàn ẹ farabalẹ̀ kẹ́ máa gbọ́ àwọn fẹ́stò tí mo fẹ́ play fún yín mo fi inú wẹ́nu òun ni mo fi jẹ́wọ́ June 4 ni mo kó owó iyebíye fún wọn tó bá di April 4 lówó mi máa wọ ó máa wọ good 10 months 28 million Olúwa Ọlọ́run àánú àwọn èèyàn máa ń kówó sí mi lọ́wọ́ àwọn èèyàn máa kówó sí mi lọ́wọ́ torí iṣẹ́ àjọ tí mo ń ṣe mo máa ń yá àwọn èèyàn lówó dáadáa àwọn èèyàn mọ̀ mí mọ́ àwọn kọ̀ọ̀kan wà tẹ́ pé tó bá nídìí visa gan wọ́n máa wọ díẹ̀ mi ṣùgbọ́n mo ṣe lẹ́yìn ó bu mí lọ́wọ́ tó bá di April 4 owó mi máa pé 10 months níwájú Ọlọ́run àti ènìyàn I am not crying because of this money but I am crying because my life is in danger I must not die in vain olótìtọ́ kò gbọ́dọ̀ kú sípò ìkà ẹ ṣàánú mi àìmọye ẹ má sì mí gbọ́ mi ò ní mo send owó sí Kehinde Adegbodu o ṣùgbọ́n Kehinde Adegbodu òun ló ṣokùnfà bí mo ṣe send owó yìí tẹ́ bá ti gbọ́ àwọn voice note tí fídíò yìí bá tán ẹ máa gbọ́ part 2 mi ò lákàntì ẹ̀ mo send owó sí o kẹ má ní mo ń dìfẹ́ mẹ́ òun kọ́ ṣùgbọ́n òun ló ṣokùnfà torí Abíọ́dún Adékọ̀yè kò lè dá gba owó ní ọwọ́ mi mo dẹ̀ rán ìkan lára àwọn ọmọ tó máa ń bá mi ṣiṣẹ́ lọ ó lọ bá màá yẹn ní Ìbàdàn ṣùgbọ́n náà ìgbésẹ̀ tó ń gbé òun ni ó dá pé
Abíọ́dún Adékọ̀yẹyẹ ó mọ̀ yàn jù mí lọ́nà ayé ṣùgbọ́n mi ò léyàn. Ọmọ kò sí ní mi ò lẹ́nìkan. Ẹ̀yin ẹ ṣàánú mi. Ẹ̀yin èèyàn ẹ ṣàánú mi. Ẹ dìde ìrànlọ́wọ́ sí ayé mi. Ẹ má jẹ́ n kú báyìí. Màá máa play àwọn voice note yìí one after the other. Nítorí Ọlọ́run. Ẹ̀yin wòlíì ẹ dìde. Ẹ má jẹ́ n kú. Ẹ má jẹ́ n kú báyìí. Ẹ ṣàánú mi bí kì í ṣe ní wàhálà. Jẹ́jẹ́ mi mo lọ lórí cyberspace. Olótìtọ́ mi ò gbọ́dọ̀ kú sípò ìkà. Oore ni mo ṣe. Ẹ̀yin èèyàn ẹ má ṣì mí gbọ́ o. Ó ga o. Láti ayébáyé lèèyàn ti máa ń mọ̀yàn tó máa mú ẹnìkan true ẹnìkan. Mi sọ wípé Kehinde Adegbodu ló gbowó lọ́wọ́ mi o. Ẹ má ṣì mí gbọ́ o. Ẹ fẹ́ tí ìfẹ́ gbọ́ ọ̀rọ̀ yìí o. Ṣùgbọ́n òun ló ṣokùnfà bí mo ṣe send owó yẹn tí kì í bá ṣòun tó fi mí lọ́kàn balẹ̀. Ẹ̀yin èèyàn mi mà ní ṣe. Mi ní ṣe ojú nǹkan kan mo fi wò wọ́n. I am so sorry to say this. Ẹ dáríjì mí. Mo ti yá àwọn èjì rẹ nírú owó bẹ́ẹ̀ rí. Lóòótọ́ kò tó iye yẹn, owó tó kéré ni. Wọ́n dẹ̀ sọ fún mi, mi ò tiẹ̀ gba èlé, mi ò gbà kankan. Lóòótọ́ wọn san nígbà tó yẹ kí wọ́n san. Ṣùgbọ́n àwọn ò máa fi ohùn ránṣẹ́ sí mi. Àwọn ò máa fi threatening voice ránṣẹ́ sí mi. Ẹ̀yin èèyàn ẹ gbà mí. Ẹ gbọ́ àwọn ohun tó fà á tí mo fi send owó. Kì í ṣe pé bẹ́ẹ̀ náà ni mo gọ̀. Ẹ má gbàgbé. Sọfẹ́ ló gbélé mi lọ́wọ́. Toró ní pàkó fóun lówó. Inú rẹ̀ ló kó bá mi o. Inú rẹ̀ ló sún mi dé level yìí. Inú rẹ̀ ló pa mí o. Ẹ bá ń gbọ́ voice note yìí lẹ́yọ kọ̀ọ̀kan. Tí fídíò yìí bá ní part 3 mo máa ṣe ẹjọ́. Wàhálà ẹ̀ máa bẹ̀rù kò sí wàhálà wọ́n á san ó ṣòro fún mi. Àbẹ̀rù ṣáṣẹ́ ní gbogbo àwọn kìnìún yẹn sì kó wà lọ́wọ́ tèmi náà as witness. Sákẹ́ni torí pé bí àmà ti sọ̀rọ̀ ní ìjẹ́ kí n transfer owó látànà. Ẹ ṣúọ̀ nígbà kí padà bí lọ bójú mi jẹ́ o. Padà bí lọ bójú mi jẹ́ wọn ní láìkì mi rárá o. Ẹ ṣúọ̀ ok torí ẹ̀ ni ò jẹ́ kí mi ò send owó bí i Nicholas sọ pẹ̀tùsùn lánàá mi bọ́dà ara mi. Ara ń ṣe mí bákan mi ò fẹ́ send owó yẹn. I am calling on you people to come to my rescue. Ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ kó ló ti tọ́ mi kó kú sípò ìkà. Wọ́n ṣe léyìí torí pé wọ́n rí pé mi ò léèyàn lẹ́gbẹ̀ẹ́. Òun náà ṣe léyìí ẹ ṣàánú mi. Sákẹ́ni ló fi mí lọ́kàn balẹ̀ pé kí n má wọ́rì. Mo dẹ̀ mọ̀ wípé Kehinde Adegbodu kò ṣàìdá sí sàkání mi rí. Èmi náà ò dẹ̀ ṣèkà fún wọn rí. Inú ire ló ṣe mí. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ blame mi. Ẹ blame mi. Mo ti gbà. Mo gbà bẹ́ẹ̀ ẹ blame mi. Èmi ni mo fà á. Ṣùgbọ́n má jẹ́ n kú báyìí. Ẹ dákun ẹ ṣàánú mi torí Ọlọ́run. Ẹ ṣàánú mi. Ọdún ó mọ tó ṣẹlẹ̀. Ẹ ṣàánú mi. Fídíò tọmọ ìṣe ó rí ó kọ̀ fún mi gbọ́dọ̀ parọ́ fún ẹ. Then gbogbo ọ̀rọ̀ tẹ́bi àti wọ́n jọ sọ lálẹ́ àná mi wọ́n lè àwọn gọ́ọ̀mọ̀ wọn ò gbọ́dọ̀ fi gbogbo orúkọ ẹ̀ parọ́. So má yẹ kẹ́rù bẹ́ẹ̀ pẹ̀lú gbogbo tó ti dín lọ́wọ́ ẹ̀ wà láì gbọ́. ò ní any reason láti bẹ̀rù. Come to my rescue, please. Ọlọ́ gbogbo. I am just begging. Mo rán ọmọọṣẹ́ mi lọ. Ó lọ fídíò ilé wọn. Sákẹ́ni sọ nínú voice note kan bí báyìí. Ó ní kí n pe lọ́yà mi. Mo ní lọ́yà mi ò sí aráǹdì. Mi ò ṣe ọkàn mi ò ṣe. Lọ́yà mi ò sí aráǹdì. Ẹ fi mí sílẹ̀. Mo ní Kehinde ṣé kí n kúkú lo lọ́yà àtìyín. Ṣé ń lo lọ́yà àtìyín? Ó ní lọ́yà àwọn ò sí ilé. Máa yóò jẹ́ ń sinmi. Mi ò wá dá wọn náà mo tún pa fún mi. Ìgbà tó yá Kehinde Adegbodu ni ó ti bá òun sọ̀rọ̀. Kò jẹ́ fi rú ẹ̀ ṣeré kí ló fọkàn mi balẹ̀ o. Wọ́n lè bójú ẹ̀ jẹ́. Bàbá ẹ̀ wọ́n lè bójú ẹ̀ jẹ́ sẹ́ńbẹ̀. Ṣùgbọ́n mo sure pé wọ́n ní bójú ẹ̀ jẹ́. I'm very sure. Original ni tó bá jẹ́ photocopy àwọn kíní ìdó tí wọ́n approve yẹn kò ní jẹ́ red láíláí. Tó bá yẹ pé photocopy ni àwọn ẹ̀kọ́ náà mọ photocopy bó ṣe máa rí
ètò ìdó local government fi approve ẹ̀ kò ní jẹ́ stamp red wọn yẹn gangan báyìí yẹ fọ́tò. mo pe sákẹ́ni mo ní ìwé tọmọ mi kó dọ́dọ̀ mi sọ fẹ́ plan lásán lélẹ́yìí àti plan ilé kò ní sí ọ̀fọ̀ òun ní sákẹ́ni ṣe sọ fún mi pé tó bá jẹ́ pé photocopy ni ìyẹn nìkan ni pé since tó jẹ́ báírò rẹ̀ di hànú ẹ̀ pé kí n má wọ́ọ̀rì ẹ̀yẹ́ yẹn gbà mí I am not after his house kò sí ohun tí mo fẹ́ fi ṣe kò sí nǹkan tí mo fẹ́ fi ilé ẹ̀ ṣe ẹ̀yẹ́ yẹn gbà mí mo ní kán fún mi lọ́wọ́ tó gbà lọ́wọ́ mi ní 28 million naira ẹ ṣàánú mi ẹ má jẹ́ kó ló ti tọ́ mi kí n kú sípò ìkà ẹ má ṣì mí gbọ́ àkáǹtì Kẹ́hìndé Adégbodù kan ní mo send owó sí kò tẹ́ yẹ kí n má dárúkọ ẹ̀ torí àkókò tó wà tó mọ́ ní kejì ẹ̀ lọ́wọ́lọ́wọ́ ṣùgbọ́n mi náà fẹ́ kú kí ni yìí ti ju agbára mi lọ this is beyond my power I don't want to die please ẹ ṣàánú mi nítorí Ọlọ́run. ó wà ní gidi ìwé àwọn ilẹ̀ títí wa náà so ó wà ní red stamp ẹ ló máa wà bẹ́ẹ̀ tó bá jẹ́ photocopy tó bá ṣe photocopy ò lè rí red yẹn bẹ̀rẹ̀ photocopy ni ló máa gbé jáde so ọ̀pẹ tó ṣẹlẹ̀ tó bẹ́ẹ̀ ó tó bẹ́ẹ̀ kò bẹ̀rẹ̀ mọ̀ gbà bẹ́ẹ̀ ó sọ tó bẹ́ẹ̀ bó ṣe wọ́n lè fọ́ mo mọ̀ pé ẹ̀rù bẹ́ẹ̀ ó tó bẹ́ẹ̀ kò bẹ̀rẹ̀ mọ̀ gbà bẹ́ẹ̀ ẹ̀rù bà mí mo bẹ̀rù bó ṣe wọ́n lè fọ́kọ̀ pẹ̀lú gbogbo tó wà mí ọ̀rẹ́ yìí gbà mí gbọ́. mo bẹ̀rù nígbà tí mi ò wá rówó mi gbà tí mo pè mo fún wọn lówó yẹn ní June 4 ó yẹ kí n gba owó mi ní August 4 pẹ̀lú nǹkan tó sọ oore ni mo ṣe mo rò pé bóyá tó bá lọ sí China yẹn tó bá dé tó bá tún padà lọ tó rówó kò ní gbàgbé mi nírìn àjò ayé ẹ̀ òun náà lè padà sórí ẹsẹ̀ oore ni mo ṣe mi mọ̀ pé máàlù bí ọdún Adékọyè yóò set me up ní mi ò mọ̀ ó mà ṣe o oore ni mo ṣe ẹ̀yin tí mo ti dìde ràn lọ́wọ́ fún ẹ dìde sí ayé mi àwọn kan wà lórí app yìí tí mo ti ṣoore fún both physically and spiritually ẹ má jẹ́ kí n kú báyìí ẹ máa gbọ́ first note tí mo máa send sí òun ló jẹ́ kẹ́rù bà mí tí fídíò yìí bá ní part 3 mo máa send ẹ o ẹ̀yin abiyamọ ayé ìwọ tó ní ológun ọmọ rẹ ò ní dòkú òjijì ò ní bá wọn mọ ibojì ọmọ púpọ̀ nínú ilẹ̀ lólógun ọmọ tí n bá kú sí lóòótọ́ ó lè má dùn wọ́ ó máa dùn àwọn tó ń jàǹfààní lára mi ó dẹ̀ máa dùn àwọn òbí mi ẹ̀yin ẹ gbà mí ohun tó fi ránṣẹ́ sí mi yìí kù díẹ̀ káàtó ẹ máa gbọ́ first note yẹn sí lẹ́yìn fídíò eléyìí tí mo ṣe yìí àwọn kan wà tó ẹgbẹ́ tó bá fẹ́ travel wọ́n máa wá sọ́dọ̀ mi mo máa ń ṣèrànlọ́wọ́ yẹn fún wọn ẹ má jẹ́ kó lóòótọ́ mi kí n kú sípò ìkà gbogbo ayé mọ̀ for the past 18 years mo ti ń gbàjọ́ àjọ ni mo máa ń gbà àwọn èèyàn sì mọ̀ mí nínú ìkọ̀tún àjọ ni mo ń gbà mi ò kí n kọjá àyè mi ojú mi ò ràn mọ́wọ́ lọ́wọ́ jẹ́jẹ́ mi ni mo ń lọ mi ní kí n bá yàn fa wàhálà please come to my rescue I am begging Abíọ́dún Adékọyè ó ti fi commissioner of police threatening mi rí different attack ni mo ti rí o ní different angle Ọlọ́run ò pé kí n kú ni ẹ má jẹ́ n kú báyìí I am crying out now mo ń ké síta torí pé mi ò fẹ́ dẹni ilẹ̀ ẹ máa gbọ́ nínú voice note yẹn sí ẹ̀yẹ ẹ ṣàánú mi o pàtírì fídíò yẹn lélẹ́yìí ẹ má bínú pé ẹjọ́ mi pọ̀ ó mà ṣe o nígbà tí mo wá rí ikọ̀ ẹyọkan tó lè ní mo ṣe fún nígbà tí mi ò rówó mi 28 million naira tó tún wá ń fi ohun ránṣẹ́ sí mi tó ń threatening mi ló jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní ṣépè fún ìbáyẹn ni mo pa ohun dá sí nígbà tí òun fún mi lówó mi mo wá gbé sí status mi ní WhatsApp status ni mo gbé sí omi ò gbé sí Facebook mi gbé sí Instagram mi ò gbé sí TikTok WhatsApp mi ni mo gbé sí ẹni tó bá mọ Bíọ́dún Adékọyè ẹ bá mi pè kó fún mi lówó mi nígbà yẹn Kẹ́hìndé Adégbodù ò bá mi sọ̀rọ̀ mọ́ August 14 ló ti bá mi sọ̀rọ̀ last tí n bá pé Kẹ́hìndé Adégbodù kò ní gbé kọ́ mi mọ́ garanto tí máa yín fún mi Ìbàdàn ìyẹn náà ń gbé kọ́ mi mọ́ second wife máa yí òun ló fi ṣe second garanto nọ́mbà yẹn ò tiẹ̀ lọ rí tí n bá wá pẹ́ ní tó gbowó lọ́wọ́ mi gangan mo lè pé ní 64 times kó má gbé kọ́ mi ẹ ṣàánú mi mo wá gbé sí status mi pé ẹni tó bá mọ Abíọ́dún Adékọyè ẹ bá mi bẹ̀ ọ́ 28 million naira kì í ṣòwò mi àwọn èèyàn máa ń kówó sí mi lọ́wọ́ àwọn kọ́ ọ̀tẹ́ gbọ́n wọn kówó sí mi lọ́wọ́ láni kí n bá wọn fi ṣe business mo ẹni fúnra mi dẹ̀ ń gbàjọ mo láwọn ọmọọṣẹ́ tó ń gbàjọ fún mi
owó lọ́wọ́ ni mo ń kó kiri, mi ò kọjá ayé mi, kò sí ohun téèyàn ní nílé ayé tó jọ mí lójú. Jẹ́jẹ́ mi ni mò ń lọ, ẹ mọ̀ pé ẹ̀rí mi ní mídíà báyìí rí, lẹ́yìn kí n gbàdúrà fáwọn èèyàn. Ìgbà tó wá rí mi, torí wípé mo upload òun, mo kọ́ sí status mi pé tó bá mọ̀ kó bá mi pé ẹ wo èsì tó fi dá mi lóhùn. Sorry merciful, sorry gbogbo nǹkan tó ń ṣe látọjọ́ yìí, tó ń ṣe pé tó ń ṣe everything. We had a day and I call you to tell you everything. I give you every move. But for you to publish me on your media, wàá regret nǹkan tó ṣe. I swear to God Almighty. Gbogbo èyí tó ń sọ pé mo ń sìnkú ọmọ, mo ń sìnkú aya, wàá wá mọ bó ṣe máa jẹ́ pẹ̀lú èmi àti ẹ. I swear to God Almighty. I swear to God Almighty. Nínú wíwá nínú yíyá, wàá rí owó ẹ̀yẹn. But we are going to pull you for the rest of your life. You will regret making use of social media. I've taken this step right away. I swear to God Almighty. Ṣé gbogbo èèyàn ti gbọ́? Ẹ ṣàánú mi ò lẹ́nìkan. Mi ò fẹ́ dòkú ni mo ṣe ké síta. Kẹ́ mà ní kí ló dé tí mi ò sọ̀rọ̀. Mi ò fẹ́ dòkú. Òun mo ṣe ké síta. Ẹni tẹ́ ẹ dẹ̀ mo fi. Ẹ rí pé mi ò fi picture ẹ̀ síbẹ̀. Ẹ rí pé mi ò fi picture ẹ̀ síbẹ̀. Kehinde Adegbodu má bínú sí mi o. O ṣàìdá sí sàkání mi rí. Mi ò dẹ̀ ṣe ká fún ẹ. Eléyìí is beyond. This one is beyond. Beyond the family. I am crying out for my life to be saved. I want to be saved in life. I don't want to die young. I have been hustling starting from my childhood. Ọkùnrin ò fún mi lọ́wọ́ mi ń gbowó lọ́wọ́ ọkùnrin. I'm a very strong woman. Jẹ́jẹ́ mi ni mò ń lọ. Mi ò fẹ́ kú. Mo tún gbé wòlíì méjì lẹ́yìn. Àyìn wòlíì yẹn má bínú pé mo fẹ́ dárúkọ yín. Mo gbé Ọlápàdé, mo dẹ̀ gbé Majesty lẹ́yìn. A jọ lọ sí Ìbàdàn, mo tún lọ bá. Mo tún pariwo títí níbẹ̀. Ó ní kí n má worry. Tó bá ti di end of January, òun á fún mi lówó. Mi ò rí owó kankan. Nínú 28 million, ẹ̀yin èèyàn ẹ gbọ́ bó ṣe sanwó fún mi. Mo ti gba díẹ̀ nínú owó yẹn kù 70 million. Ṣùgbọ́n mi ì fẹ́ dẹ́ ní kòtò. Ẹ ṣàánú mi. Bóyá wọ́n sanwó mi àbí wọn tiẹ̀ ti san. Mi ì fẹ́ dẹ́ ní kòtò ni. Ẹ ṣàánú mi. Mo ń sọ̀rọ̀ jáde kẹ́ má ní kí ló dé tí mi ò ṣe ké síta. Nígbà tí ó di August 13, August 4 ló yẹ kí n ti gba owó. Láti June 4 náà ti gbowó lọ́wọ́ mi. Kò san wọ́n náírà. Ó di August 13. Nígbà tó ti rí pé ó ti lọ́wọ́ máa rán mi lọ síbi táwọn ẹbí mi ò rán mi lọ. Ló bá fún mi ní 2 million naira. Nígbà tó di October 24, ó fún mi ní 1.8 million. October 24 again, ó tún send 50,000 naira sí mi. October 30, ó fún mi ní 2.550. November 6, ó fún mi ní 800,000. November 10, 2.8. December 25, 1 million naira. Owó tí mo gbà nínú 28 million nìyẹn. Mo gba 11 million nínú 28 million. Owó mi kù 17 million naira. Ẹ wá wò tó bá di next month, April 4. Owó mi máa pé 10 months gẹ́rẹ́gẹ́. Lórí owó yìí, wọ́n ti attack me spiritually láìmọye ìgbà. Ọlọ́run ní ó pa mí. Ẹ má jẹ́ kí n kú. Bóyá ìgbà tán ọ̀rọ̀ owó sọmọ náà ṣe attack mi. A lot is going through my body. I am going through a lot. Ẹ̀yin wòlíì ẹ dìde. Ẹ̀yin tí mo ti ràn lọ́wọ́ rí ẹ dìde. Ẹ̀yin tẹ́ ń jàǹfààní mi ẹ dìde. Ìwọ tó mọ̀ mí rí tí wọ́n náà lólógo ọmọ nínú ayé. Dìde ìrànlọ́wọ́ fún mi. Ní àkókò tí mo wà yìí, mo ti pé àwọn tó súnmọ́ mi kọ̀ọ̀kan. Ẹ jọ̀ọ́ ẹ fọwọ́sowọ́pọ̀ kẹ́ dìde ìrànlọ́wọ́ fún mi. This is not me. I am not the type. I'm a very easygoing person. Mi kì í fa wàhálà. Ó tún wá di ọ̀sán yìí. Àìmọye nọ́mbà mi tó máa fi ń pè mí. Ìgbà tí mo rí pé wọ́n threaten ayé mi, n bá pe àwọn ọmọ ìjọ mi kọ̀ọ̀kan. Ẹ̀yin náà ẹ máa bá mi pè wọ́n. Because ẹ̀rù ń bà mí. Ìgbà tó wá di ọ̀sán yìí bí Arólé, I am so sorry to mention your name. Arólé ọmọ ìyá ẹ̀ rí. Wòlíì Arólé bá pè mí pé ló màmá Merciful. Ẹnìkan máa mú nọ́mbà òun sọ máa pè òun sọ pé mo ló ti rí nọ́mbà òun. Ó lọ sọ pé orí Facebook lòun ti mú òun jẹ́ màmá Merciful lówó. Kíníkan mi ò mọ̀ bóyá wọ́n fẹ́ pa mí lẹ́nu mọ́ ní mi mọ̀ ohun tó sọ fún Arólé. Mi mọ̀ tó sọ fẹ́ ló gbélé mi lọ́wọ́ tó fi wá gbowó yìí lọ́wọ́ mi. Èmi kàn ṣe tèmi nítorí mo máa ń ṣe fáwọn èèyàn bẹ́ẹ̀ kò dẹ̀ bú mi lọ́wọ́. Oore ni mo ṣe, mo rò pé tó bá lọ tó bá dé tó tún padà lọ torí mo bí pé ṣó láwọn tó fẹ́ kọjá fún tó bá dé ni. Ní ìṣú ọ̀pọ̀ lọ gan, ó lóun láwọn tóun fẹ́ kọjá fún tóun bá ti kó dé wọn kàn gbá ni. Mo ti wá ní sùúrù 10 months. 10 months ni mo ti ní sùúrù báyìí. Ẹ ṣàánú mi 70 million wà lọ́wọ́. Kò sí bí mo fẹ́ fi ilé ẹ̀ ṣe kó wá gba sọ̀fẹ́ plan ilé ẹ̀. Ṣùgbọ́n bó ṣe ń pa àwọn èèyàn yìí mi ò mọ àwọn tó ń tún èmi káàkiri tí bá tán live ní TikTok wọ́n máa dúró síbẹ̀ wọ́n ń ṣọ́ mi káàkiri kí ni wọ́n dẹ̀ láwọn máa rán mi lọ síbi tí ìyá àti bàbá ò rán mi. I don't want to die. That is why I'm crying out.
ẹ̀yin tẹ́ bá mọ̀ fi ẹ dìde sáyé mi, ẹ̀yin wòlíì ẹ dìde, gbogbo ẹ̀yin tí mo ti dìde ìrànlọ́wọ́ fún, ẹ̀yin tí mo ti ṣàánú fún, both physically, spiritually and financially, please come to my rescue. It's been long I've been assisting people. It's been long. Ohun tí ó jẹ́ kí n kalẹ̀ ìkún ni wípé mo ti ṣe oore bẹ́ẹ̀ fún yàn láìmọye ìgbà. Ẹ ṣàánú mi, owó lówó ni kì í ṣòwò mi. Owó lówó ni kì í ṣòwò mi. I know how I maintain my life. Jẹ́jẹ́ mi ni mo máa ń lọ mí kọjá yẹn. Ẹ ṣàánú mi yẹn bí ọmọ. Ẹ má jẹ́ n kú báyìí. Arúgbó ni ìyá tó bí mi. Arúgbó ni bàbá mi ti kú. Ẹ má jẹ́ kí n kú báyìí nítorí Allah. I am just begging. Come to my rescue. I don't want to die. I don't want to die. If you know any blogger that can pick me up, I don't want to die. I'm even don't matter. So me, my boy, I'm going someone go. Me, ẹ má ṣe mí gbọ́ Kẹ́hìndé ògbówó lọ́wọ́ mi ṣùgbọ́n òun ló ṣokùnfà gbé sọ́wọ́ kò yẹ kí n sọ̀rọ̀ jáde báyìí ṣùgbọ́n mi ìfẹ́ kú because this is beyond my power. That is why I'm crying out, please.